من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اللهم صل على سيدنا محمد صلاة تنجينا بها من جميع الأحوال والآفات وتقضي لنا بها جميع الآجات وتطهرنا بها من جميع السيئات وترفعنا بها عندك أعلى الدرجات وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات يا عزيز يا جبار يا رب العالمين أذكر دعوهم أن يا نبي محمد صلى الله عليه وسلم عليكم كي عليكم جه أرام باس مبان نبي محمد صلى الله عليه وسلم كم سأقول عليه وأما فا أويني ألون ثم سوى عليه سين لوني تلوني في وادي بتودي أتلو ألم سبعة كم باعم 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 فيما أفا قاشيو عالمي أبا قال نيم سبعة قاشيو عالم أبا قال أبا جي ألم باعم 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 فيما ولا البركة أما أبا بالوني ألم سجاري مكحو ألم سبعة فيما عليه Ali fa ba gbalagba jini Ali fa ba gba ni masigba ni ba o mudiru markaz olomasa jari gugu mope aba wa khalifa wa ila taragba olomasa ba si dada fun wa wa mufti gugu tin je lo ila papo olomasa ba gba don ka kudu wa ila papo la la hawla wa la quwwata illa billahi al azim awon ma ya wa ti won gbe to ikale ko mo jam fa mu je mo muslimi to ti gade olomaje gan wa le mbe lai lai olomasa je ma gasi ni pelu go olonge ba ti ma gbe gugu jo jima jima bayi agbeto ikale ko mo janfani fun gbogbo jama muslimi kalima keko nbe npa nti olohun so aziza nabi muhammad sallallahu alaihi wasallam intan ma mana so npa gbo lati mo gbaye ta fi gbaye irorun dada iwo yi jo woni je jo oro ti an ba lo fun ra wa ohun na ni pe npa iwa owo logigi leyi to se pe ohun lo kari paapa julo nilu ta wa yi iwo wo logigi yo kari lodo omode o kari lodo agbalagba be ko ya fa le be ko yo ma kewule be ni ko ya la ko wile ko yo lo se lule eyun la wan bara wa so nbe npa pe ki lohun gan so npa re ka le yanana fun gbo alapapo ta ba wona alquran aya kan wan be won la ntubo fun ra wa bara bismillahir rahmanir rahim bi man kana yuridu alajilata ajjalna lahu fi amana sha'u liman nuridu summa ja'alna lahu jahannama yasla am masmuma madkhuran ala ni wewe ti ma nfe kanju kanju laye keyan o kanju lowo nbe lodo awon olohun awa lohun ni lodo ko fe gbona ni mo nkoro ipa le mi na fe lowo oro lodo awon olohun to wa pe kanju kanju lohun wa nbe lodo awon olohun ikanju to won wa olohun a fi le olowo ma na sha'u liman nuridu ala ni summa ja'alna lahu ja'annama yasla am masmuma madkhuran ta ba di pe o kanju ohun na ta ba ba fo na le olowo tan ko wa sin jo gbara gbeyin re janna la uja annama ina janama ni gbeyin ru eni be islam masima mamad khura ei li olon so fan al qur'an tabawu dada alon wa sunna hadis kudisi to fina nabi daud alayhi salatu wassalam alon ni wa daud inni wadatu hamsatan fi hamsatin wan nas yatlubuna ha fi hamsat ghayriha fala yajiduha alon no olon lo un place nkan marun saye marun fun ara awon lohun se be ohun fi nkan marun saye kokan nkan mararun yi ohun a fi saye marun amalo ni won nasu yatlubuna ha fi khamsati ghayriha amo polopo mi yan ta da lokunle atobirin atafa atomo kewu atoniwe won wa nkan mararun yi won o wa lo bi tawo lohun fi nkan mararun isi ibi tawo lohun o fi nkan mararun isi be ni won wa lo olo ni faraye jiruna olohun ni esi le ri nbe tori nta ba fi sibi kan te ba nwa lo be e le ri ni bi te nwa lo afi ke wa sibi ta olohun fi si o le fi ba me ke la koko olohun ni wadatul ilmi fi ju'i wal judi ibi ta olohun fi mo si afi sibi gbianju ni ati ke bi o pa ni ke yan sofa ibe la fi mo si gbogbo en to ba fi bi panu gbogbo en to ba sofa iru won tan ba fe mo gbogbo tan ba fe mo olohun a fun won mo ni Olorun ni ama wo hun yatlubuna fi shifi o hun yatlubunaha fi shabu wa raha ama polopo awon eyan o wa mo si bi pe eyan o sofa mo opolopo omo ke wo fe jiya mo opolopo afa na o fe jiya mo opolopo omo ile iwe o fe jiya mo o la fi so funra wa bi pe baba wa siko yi dada moto to ga ile iwe o lo ohun lo mo student fe mo lo nisin phone to ga ile iwe o lo ohun ni student n lo nisin be ni to ga ile iwe o fi sun oyin sura ti fi n sun nisin te ba wopolopo ile kewu na nisin ko si omo ko fe so omo kewu kan ti n gbebo ni naosi mo opolopo omo kewu na ba ti mu wa le kewu opolopo omo kewu na lo gba lesita ni ko mo si ma gbebo ni naosi ko ma gbe abe awon afa
Come and be a bear on teachers. Only if you love you to as go to a cock when you're cowy, as go to a cookie when you're cow, as go to a cook me with a cock as go on your car, as go to a cook with it at a coy as go on your yet it at a woo. I want my cook a cut of a good but now so simmer. All my cook a cut of a baby wack you simmer as you go eat, or call up all my cow log by the sitani, while my Saint Tafe, while my what oh one, but won't tofe any one my veg, won't ever my gentleman. O ma ke wo fe fi ajere mo o ma ke wo fe mo sunpo mo o ma ke una fe mo lo yagbe leri atan mo o ma ke una fe gbe ko na wa ninu flat un ni be lo mo le ewe na oporopo mo le ewe nisi tan ma ni but now si ni gbe be yo lo won gbe be a ki baba won sanwo ko won gba le fun ra un o ma le ewe nisi won gba 2 bedroom flat o ma le ewe nisi won gba 3 bedroom flat oporopo mo le ewe ni o ti gbe but now si mo ohun ni o sa mo bitomo Olorun si ni gbogbo awon ani Muhammad Olorun oni gbogbo awon tan se besi ni imo ti won wa awon o le ri bi tan wa siun won wa mo won si fe simi won fe simi won si fe wa mo won o fe ki bi o pa won won si lawon wa mo iru won be a fi mo si be Olorun lo so be Olorun lele keji ni pe wadatu na isu fi taati Olorun ni iye aye emi Olorun mo fi ti bi keyan tele temi Olorun ni gbogbo eni ba lowo Olorun fun ni yi ni ke yan ma bo kile ma ro iye mi olohun temi ma se fun yan ni olohun ni yiun wo ibi temi olohun wa fi si fi to ati ibi ke yan tele to olohun ni gbogbo en to ba tele to olohun to gba to olohun gbo tin kirun lasiko to e ko kirun awe ramadan de ngba awe ramadan na lasiko to e ko gba in yo saka in se daada fa awon ebi re in se daada fa awon ara re ko fe ka awon ebi won sofa ko fe ka ya oja awon ara le hun iru awon baun Olorun ni ru awon be wadato le is fi taati Olorun gbogbo to ba tele temi Olorun daada be emi Olorun ibe ni mo fi yi si iye ara re ko ni tan aye o mo pe Olorun sore fun mo ni gbangba wojo Olorun a mo pe Olorun gan o mo pe a mo sore fun lagbaja a malaika gan o mo pe Olorun sore fun lagbaja yi Olorun la mo ibi ta laye de ba won yatlubu na fi khidmatus sultan ama mi da won yan wa yi lo nisi won o wa yi lo bi ka tele to Olorun mo iyi da won yan wa nisi won wa yi lo bi ke yan ma se tolorun mo won wa yi lo bi pe be nikan ba ti di governor nisi ka ma se boy sin kan la wa la wa nbe ibe ni yi wa to ba ti ri governor kan si ma ra wa na ona de bukan to ba ti je kan ma satele kaaki to ba ti satele kaaki won mo tatara be ma wa na ibi ti awon me de ni ebi ton wa yi sinu won wa yi si bi tolorun mo olorun ni si fi si bi ke yan ma te lo ba yi kankan olorun le mi olorun yi fi Sibi ke ma tele governor kankan Olorun le mi Olorun yi fi Sibi ke ma tele senator kankan Olorun le yin fi yi mi yin fi sibi ke ma tele Olorun bu kankan iye mi Olorun mo fi si ibi pe ke ma tele Olorun ni gbogbo en ti ma tele Olorun to dun ni ma Olorun daada iye mi Olorun emi na o se fun e ma ja ma sare wa nkan ti o so lu kaaki mo gbogbo awo odo ka ma ma sare wa owo mo gbogbo awo odo ka ma sa so ke mo fe kan mo mi mo eh opolopo omo ile ewe nisi omo jesus 3 ko le lo phone ti o ba ni camera omo ss1 nisi ta ita wa yi ko le lo phone mi a 5 phone eyi lo kai nisi awon bi ni kekeke wa te ba pe phone fun pe to android phone ni won o ni le lo abi ko ja iphone ni won lo be la won odo lokunrin won o le lo phone mi mo a 5 phone na fe lo ka wa wa omo kekeke odi o ni ton live phone yi ise o ni won se ibo ni won tin ri iwa wo ni won wu awojo wo ni won kojo si won ojo ko daada eh gbogbo eyin obi omo e moju ta won omo yin awon omo lo joko daada won o se daada omo kekere omo ti o ti ye ko omo ti o ti ju 20 years lo in lo phone 400,000 iwo ya se ri lowo re o bere ke bo lo ti ri omo ti eji ju 19 years lo in lo phone 500,000 iwo wa se ri lowo re o bere ke bo lo ti ri omo ti eji ju 20 years lo ini millions la kanti iwo baba si kolo fun be ni ya kolo fun omo na o wa wa ni pe bo ni tin ri mo omo ti e ti ju 15 years lo o si so pe baba mi e mo gbe fun mi lo nje mo iya mi e mo fun mi lo nje mo baba mi e ma ra so fun mi mo baba mi e ma so wo le re mi mo o se te fura pe ru se oni se to fi wi be omo re ngberun kirun seri ngbe wale o bere ke bo lo ti ri omo re pon bag ka kiri adugo o bere pe kini nbe nbe omo re ko re ki omo re osunle in lo in bo won wo ilo oloru ni o bere pe se oni se mo ni sun o wa die
Abika wo bi omo ka toju awon omo ka muju da awon omo wa Olorun ni wadatu izi emi Olorun iye emi Olorun ibi ti mo fi si ni pe fitan ati ibi ke tele to Olorun ni amani si wo ye ti lubuna wa won ye ti buna hu fi khidmati sultan fala ye duna ha ibi ka si oba ye ka si senator ibi la yan wa si Olorun si ni wo le ri me Olorun ni wadatu gina Olorun ni oro te wa ri npenpe oro ke yan di eni to lowo laye fi kona Olorun la fi si bi ayo kan ni eh gbo odo kekeke wa dan sa ni owo e ja se pele pele Olorun ni wa adatu gina fi kona ibi ta fi penpe oro si ke yan loro ibi ke yan la yo kan ni dede to ba ri jotu o awon odo wa lokunrin odo wa lobirin dede te ba ri ejoto yin e mo sare kirima ibi an sare kare ibe la mo kunrin ti lu awon obirin ibe an sare kare ibe la mo kekeke ibe na ti di ologun to ti lo wonu egbegbe ti won si le so pa won ko nbe mo ibe an sare kare ni ibe an sare kare ibe la mo kekeke wa won ti lo wo mule eh eyin obi e mo ki ta won mo eyin obi na eyin le mo ki ta yara yin eyin sare kare eyin sare owo wa ba sogo owo to ori to wa ibe nu kada re ko lo la yin bo ba sare titi titi pe abile mi na fe lo moto ni to ba sare titi be to fo kan keji to po ma la keji lekun to sare ti o ye ko sa bo ba ra moto na tan ibe nu kada re pe ah o lo moto la yin ni amo o wa se suru o sare ni o sare pe o fe kole bo ba sare pe o fe kole bo ba ri le na ko ibe nu kada re ko kole la ye ko to ku ni amo poropo awon yo wa do de mo nisin won o do de mo eh ba lo mi ba nda sa mi ani moto ala ni ti lo ti pe ti pe moto ala mu lo ku yi eh ko si tin je be ko si tin je be Olorun ni wa adatu gina Olorun ni pempe ro e pompe oro emi Olorun ke yin o do lowo laye ke o mo gbo bukata laye ko mo gbo bukata won mo re ko mo gbo bukata won bi re bukata na ko mo ri gbo fil qanaha Olorun la fi si bi ayo kan ni ko se to Olorun o se fun abe to wa ni to won to loku gbogbo aye ko se to Olorun o se fun ati okunrin ni atobira to meke atagbaragba Olorun don kaluku lohun lototo ni la sayyidina ali karamallahu wajhahu oni khawfu min al-jalil in kilo oni kakilo fa wayan oni khawfu min al-jalil oni de fi ma dada laye ni pe akoko ni pe khawfu min al-jalil ni pe keyan payo Olorun oba ti o si o si ti o le se awa wa inu ni awa aro mo tin lo fi ya re sogun wo awa wa inu ni ore lo fo re re sogun wo awa inu ni aro mo tin baba re sogun wo be la ni baba tin fi omo re sogun wo be la ni oko tin fi yawo sogun wo nitori kini yo wa li oni ka to le pe yan leyan pataki ka to so pe lagbaje yan ni agboro ba won kan ya agboro ba lara re ki la koko khawu mi le jeli eyan ma pa ya Olorun oba ti o ti o si ti o le se to ba wa gbagba waju Olorun ti gbo eyan ri o pa ya Olorun pelu e to ba wa koro ni wo nikan ninu le pelu Olorun pa ya Olorun pelu e ko se to Olorun le se ki lo se tu won mo ore re to mu lo sogun wo be ni kankan ori o Olorun ba ri o omo e to ni ka ba mi ka ba mi sogun wo Olorun ba ri o Imam Ali oni wal amal bi tanzil kama daka pada alqurani qurani oro Olorun ni inti qurani ba wi ni eja ma wi be ni eja ma tele in to ba ni arin si ni ka arin si ka ma ni si bi ka ma ni si be Imam Ali oni eleke ta ni pe warida bil qalil ni wa ba dolo ba se mun kaluku wa eja jo to wa oni kokoro na lo ba gba ko yi ko yi be ba oni kokoro agba ko yi in be lo da wa fa bẹẹni n bẹrọ da àwọn akọwe bẹẹni n bẹrọ da àwọn olóṣèlú bẹẹni n bẹrọ da àwọn ọmọ kéwú bẹẹni n bẹrọ da àwọn ọmọ iléèwé ojú kòkòrò yìí náà ni gbogbo ńlọrọ ṣe fún àwájú tó wá máa wárí bí ore àmọ gbọdọ nkẹwa a mílò kí mílò lẹ àkàkùn orí ọlọrun à ń lọ à ń bọ à ń fẹsẹ rìn àkàkùn orí ọlọrun ìbẹnu ni kéésì ẹnu ilé àfin sọrọ àṣẹ ọlọrun ní bẹẹmí tá àfin sọrọ torí gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn ẹlòmíín wáyé ọlẹ́nu ẹnu tiẹ̀ lẹ́yìn kó fi jẹun lásán kó fi ṣe nǹkan mímì hàn ẹlòmíín ò fẹ́nu yìí sọ̀rọ̀ láyé lẹ́yìn kó fi jẹun kó fi ṣe nǹkan mímì hàn ìwọ tó wá ń fẹ́nu ọ̀ ń yà á sókè ọ̀ ń yà á lọlẹ̀ ó sì fi sọ̀rọ̀ ọmọ lórí ọlọ́run owó ìlọkàkún bàbàrà bẹ́ẹ̀ létí yìí ẹgbẹ̀rún yẹn létí wọn ò fi gbọ́ kankan ìwọ ń fi tiẹ̀ gbọ́ ń tọ́lọ́ ńlọ́ ọmọ fi gbọ́ ọ̀ọ́ká kó orí ọlọ́run àfi kọ sáré owó yìí náà lọ́ọ́ká kó orí ọlọ́run ẹsẹ̀ ni ọlọ́run dẹ́sẹ̀ méjì fẹ́ lomi náà ń dá ọ dá tiẹ̀ fún ọ ó fi lè lọrin bọ̀ ọ̀ọ́ká kó orí ọlọ́run àwọn àgbà ọlọ́dà fún láti ọlọ́ ti dá fún wọn wọn ò fẹsẹ̀ méjì náà nílẹ̀ dùn ní ìwọ ọ̀ọ́ká yóò kó orí ọlọ́run owó owó ow
Emma ja sari ayima ko ko ni o ma sari ayima ko bi ni o ma sari ayima ka fa ma sari ayima ama fa no so so ama nisi ama na ti fe ma ji ka ma pe ama lowo oloselu kokoko titi o ma e bank to lowo sima o ma e figure to lowo sima kilo ku ma rido bel qalili eyin e yoro si tolo ba fun yin be lo ga ile we e yoro si tolo ba fun yin ma mo ali olele kerin ni pe wal istidal li yam rahim kemi ati e ka pese kale di jo ta rin ni ajo ta lo ta ni de ma ika bere ni to ba ti pe fun yan o le yan fi mo ele yan olodun leleke olodun ni eleke rin wo wa da to rida ifi sukti nafsi wa hu yatlibuna hu fi rida nafsi wa yajrunha olodun ni emi olodun iyo ni emi olodun ko fi si pe ko ma ba ti e lo fe yen le eyan ba ma ko rida ti e olodun ba ti fe re re o ti pari aba mo opolopo eyan wa sibe mo wo yatlibuna hu fi rida nafsi dan wa ni pe won fe ka eyan mo yin awon ni awon tan yin yin lana ibo na para sokale si loni awon tan pe keke lana ibo na para sokale si loni won sokale si bi dada ni mo wa ke yin yin o olodun le yan wa ke olodun pa ti yin yan abuse buse eyan laye eyan si lorun ni olodun lele karun oni ko wa da to rahat fil janna olodun ni simi simi awon eyan mi temi olodun fe fil janna al janna ni mo fi simi si wo ya tribuna fi dunya ama aye la ti won simi wa ogba kuna lo fe lesi ninu ile re ka lesi lo office ka lesi ninu moto ogba kuna ni o fe te mo nkankan tin de ni rarara anu je aro to so tole ani ko mo pe ani je fe mo wahala kankan in je fe ni na kankan olodun ni mi olodun yi fi simi be saye ani je na mo fi simi awen ni mi si gbogbo en to ba pe aye lo ti fe lo simi ti e ko lo laye amo ko ni ti o ba waju olodun gbogbo awe jama atokunrin atobirin atafa atomakeu atomade atagbalagba isari owo yi to ge eja rin pelepele ka rin pelepele da fi bolon dada gbogbo en to ba rin pelepele oni o pari oro oro aye re si bi pe wa akhiru dawahum alhamdulillahi rabbil alamin ke ya pari oro re si bi ope on lo da fi mi ati o subhanallahi rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.